tẹjúmọ́ Jésù. Mo lè wí lẹ́ẹ̀kan sí àwé tẹjúmọ́ Jésù. Kí èrèdí ni pé oríṣiríṣi ohun lífò iká lójú ọ̀run. Tí wọ́n dẹ̀ rójú ọ̀run wá, oríṣiríṣi ẹyẹ ni yóò fò lébẹ̀. Oríṣiríṣi ohun yóò gbabẹ̀ kọjá nítorí pé ojú ọ̀run kò rì ní. Ọtẹ yẹkẹtẹ ẹyẹ kan lọ́run dá. Ó tún ń fò láì mú akákanra ran. Ẹ ṣàsọtẹ́lẹ̀ o, ṣùgbọ́n lògbàmúrìn ọmọ à ń rí bà pé nínú ọdún tuntun wọ́n yẹ mọ̀mọ́ wọ́n yóò ti àrò wípé ọdùgbà kan bá dárín ọdún ni kí ùjì kẹ́tì bẹ̀rẹ̀ sí jà. Ṣùgbọ́n ó ṣeé ṣe láàrin sójo gan kí ùjì kẹ́ bẹ̀rẹ̀ sí àjà. Kẹ́ dàrúdàpọ̀ ń kọ yan retí kẹ́ a yọjú lọ́tún kẹ́ a yọjú lòsì. Kó ti rí nínú ọjà bẹ́ẹ̀ náà ní lọ́gbọ́n ládùúgbò síbẹ̀síbẹ̀ nǹkan kan yóò ran ẹ̀dá lọ nínú ọdún tuntun láti ṣe àṣeyọrí, láti mórí délé, láti yóò débi kéde. Òun náà ní kọ́ni ń gbọ́n fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́. Ìwé Hébérù ní wíwá ìka o Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ra. Èso mọ́ òwí hàn ju pé kò tẹjúmọ́ Jésù. Mọ́jọ́ nìkan wí hàn wí ọ̀nà nìkan fẹ́ rìn nì. Ohun tí rìn rí pé Báálí ti ṣe kó bá ti dé òkòríta bẹ́ẹ̀ yìí, òun bá aláṣẹlẹ̀, ọ̀nà kan fẹ́ rìn nì. Sọ ni ti rìn rí o. Jésù ni onímúlérí kùá nínú ìwé wòlíì Àìsáyà. Wọ́n á lọ síwájú rẹ, wọ́n á mú kété ọ̀nà rẹ, wọ́n á dàkún mú tọ́ lówájú rẹ. Ẹ yẹ kó kọ́ni láàyè láti sọra rẹ̀ dọ́lọ́run nínú ayé rẹ àbí kó mú ìgbẹ́kẹ̀lé sínú rẹ̀. Èdè kan ọ̀pọ̀lọpọ̀ ọmọ ń lù jákulẹ̀ ní pé wọ́n ti retí kó pọ̀ jù lọ ọmọ adarí hurun. Bá ọ̀nìyàn lọ́nìyàn ya jẹ́. Ẹ̀bẹ̀ mi sí ọ ní pé kó tẹjúmọ́ Jésù. Òun nìkan lè yọ̀ gbà ọ́. Lùgbà kòṣòro ayé bá dé, kùjì bá bẹ̀rẹ̀ sí jà. Aburada rẹ̀ nìkan òní yọ̀ gbà ọ́ lọ yìnyín kò tójú ọ̀run kẹ́lẹ̀ bí òkú mórí ọmọ ènìyàn. Tẹjúmọ́ Jésù. Wọ́n fẹ́ tọ́mọ rẹ ní tẹjúmọ́ Jésù. Torí kó bá òkété òkè ńlá yíká èṣù awí ọ̀wí ọmọ yìí ni wọ́n ti sọnù. Ṣùgbọ́n kó bá tẹjúmọ́ Jésù, wàá rí dókítà mú jáde nínú ọmọ ni o. Wàá rí lọ́ọ̀yà lébẹ̀, wàá rí akọ̀wé ó lébẹ̀. Èsùn kún kọlọ́run àrà kọlọ́run ti yọ mú ọ̀rọ̀ ọmọ ni kò yọ mú dá. Oko rẹ̀ nìkan wí kàn yín mú sí ọ. Àwọn rakọ̀ṣíwájú hàn ti rẹ́ bọra ọrú rẹ̀ náà. Kó bá ti tẹjúmọ́ Jésù. Oore tí o kìrà ní wí kó ọjọ́ rọrùn kó ẹ jẹ mí yàrá àti pálọ̀ nínú ọkàn rẹ. Kó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ṣá lọ tẹjú mọ́ kó ẹ ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn àti lóru. Jésù lè wí ọ̀nà náà wí èmi lọ́nà, èmi lọ́títọ́, èmi ní ìyè. Sọ ni kọ́ ni kó ọ̀fẹ́ lọ sọ́dọ̀ bàbá kí ẹ ṣe lépa sẹ́wọ̀n. Kó bá ti yọ tẹjúmọ́ Jésù kété ọkọ̀ ẹ wà ní pátákó olóòló látẹ̀ ọ lọ. Tẹjúmọ́ Jésù. Sọ ni tẹjúmọ́ Jésù rí kó kábàámọ̀. Sọ ni tẹjúmọ́ Jésù rí kó pòfo. Sọ ni tẹjúmọ́ Jésù ìjésù jákulẹ̀. Rántí ìrákùnrin rẹ̀ Pétérù níjẹ́ ẹni. Bọ́kàn jẹ́ pé n kò fẹ́ ṣe gan èṣù nǹkan wọ́pọ̀. Orí Jésù kẹrin lórí omi. Iye Olúwa kọ́ bá ṣùgbọ́n ní ọ̀nìkìlẹ̀ o. Kẹ́ ẹ ṣìwìn kẹ́ ẹ ṣàlùjọ̀nú. Ikọ̀ òwì hàn mí kí mi á bọ̀. Jésù yìí kẹ́ ẹ bọ̀ torí pé ó tẹjúmọ́ Jésù. Wọ́n àmọ̀wé ọ̀rìn lórí omi. Wọ́n náà rìn lórí omi ìṣòro ayé rẹ̀ nínú ọdún o. Tẹjúmọ́ nǹkan ẹ̀kọ́ tẹjúmọ́. Tẹjúmọ́ Jésù. Tẹjúmọ́ ọ̀rọ̀ rẹ̀. Tẹjúmọ́ nínú àdúrà. Tẹjúmọ́ nínú ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́. Òjó lórúkọ mi. Ọmọ àbálábí tán. Kí Jésù rẹ bá dá ọ lójú. Wàá mọ́ rẹ̀ àsọ̀yà. Ọ̀pọ̀ gbà létí yọ mí létí gbà mí. Kó bá tẹjúmọ́ Jésù náà lọ́dún. Wẹ́ aláṣìṣe o. Wẹ́ àkábàámọ̀. Ire o.